ọ̀rẹ́ mi wá náà gbọ́, tẹ́tí kó gbóhùn lẹ́nu mi. Gìràgìrà rẹ máa ń pọ̀ jù. Wá kó gbọ́ṣẹ́ tán tó ní jẹ́ fún ọ lónìí. Wọ́n ní aláǹgbá tó mọ́ra rẹ̀ pa mọ́ lásìkò ewu, ìní dandan rí pọ́n. Bẹ́ẹ̀ ni, aláǹgbá tó mọ́ra rẹ̀ pamọ́ lásìkò ewu, ìní dandan rí pọ́n. Kí ló wá ní tẹ́nìkan ò ní rí? Sówó ní gùn ọ́ gàlìgàlì ní àbó ògùn? Àárín ló wà. Ọlọ́run ọba mi ń gbọ́, àárín ló wà. Níbi tówó tiẹ̀ pin sí, níbẹ̀ ń tẹlòmíì ti bẹ̀rẹ̀. Oògùn tí wọ́n jogún tí wá ń gùn ọ́, ẹ̀rín rẹ̀ sì pa mí. Oògùn tó jogún, Yorùbá ní kú pagilintí aláwọ̀. Militansi èèyàn tó wá fawọ rẹ̀ róńdè. Gìràgìrà rẹ̀ máa ń pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ó wà nípò lónìí, ẹlòmíì ni ó wà níbẹ̀ lọ́la. Oògùn náà fìdí rẹ̀ hàn, ìwọ fi ń ṣe gìràgìrà kiri. Oògùn gùn, Ọlọ́run ọba ṣẹ̀dá ń gbọ́. Oògùn gùn, kódà kò lópin pẹ̀lú. Aláǹgbá tó mọ́ra rẹ̀ pamọ́ lásìkò ewu, wọ́n ní òun ní dandan rí pọ́n. Mọ̀jàmọ̀sá, mọ̀ làwọn bàbá wa ní làá fi máa kíkanjú. Mọ̀jàmọ̀sá làá fi máa kíkanjú lójú ogun. Ọdẹ tó mọ̀jà tí ó mọ̀sá, irú wọn a máa bógun lọ ni o. Nítorí náà, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ. Ní gbogbo ìgbà tówó bá fẹ́ gùn ọ́, típò bá fẹ́ gùn ọ́, àbí tóògùn pàápàá bá fẹ́ gùn ọ́, máa rántí wípé aláǹgbá tó mọ́ra rẹ̀ pamọ́ nígbà ewu, ìní dandan rí pọ́n. Ìtàn tún ní wí fún ọ lónìí nù o. Ire o.